baba o kini onini ita kini ita ti a le gbo ni pato ni enu yin lori ita ti baba wa Adeyemi Olaiwola mo ki gbogbo ara Oyo mo ki ara Oyo state mo ki gbogbo ara agbaye aku ara fara ku baba wa Alafin ti Oyo ni do ro fuji baba se mo pe oba nla ni baba je won de ni eni nla ni se nkan nla ti oba nla be ba ri wa ni asa ko pa ko da kan wa wo esi lo ti le ba baje dede ni ki won si owo won bo si to ati bo si ye nitori wipe nigba ti baba n be laye nkan daada n sele o mu wa je wipe se mo ti o ti le ba wo ko ko le ba ye dana ri ile ye oni duro ki awon to dabi ku ye ku ye ko mo ba si sele leyin ku baba eyi lo fa to bi je pe gbogbo oro won gbu lo soro na ko pe pere pere e ri pe ni pe nda si gbogbo oro yi ile oyo tun mo lo bo se wa tere dile ase ase ase.